ṣe wà lámàlà pẹ̀lú gbogbo wàhálà wọn tó ń tijú tó ń ti wàhálà tí wọ́n rán ní ìsìláàmù ni àwọn ọ̀dà. Àfin máa bá ló kalùkù kalẹ̀ ń sàyàrá ká ká ná kalẹ̀ àti ọ̀sùn náà nípa ọ̀dà kalẹ̀ àlẹ́ àyàmúnálẹ̀ ní ìnáfà náà wà bá lu àmà wà lẹ́rù máa bá àgbẹ̀rẹ̀ tẹ́mú kalẹ̀ á sọ̀rọ̀ mi àwọn àyínmọ̀ bẹ́ẹ̀ wọ́n jí náà bẹ́ẹ̀ wà ní màá lè kí lọ́sà àti olúmọ̀ màlà ha hádùn kàbá ayé àti ìṣó yàtà fàdákù wà sáàbì yìí làwọn olùmọ̀ ta sí òkú bẹ́ẹ̀ màlà wà ha wà lẹ́wọ̀ ta náà wò yà bákù wà kó hà ní ìfà wà kó hà ní ìfà sáàbì ìfọ̀ fàlà àti ìjà àbà òhù wà olúmọ̀ òhù láti òsì bákù wà áhàbà ní. Bàbá náà wọ́n wá yé wọ́n lọ yé ní pẹ̀lú mímọ́ pẹ̀lú bẹ́ẹ̀ wọ́n lọ́wọ́ ìlú.